kọkọtayọ baba muyọ yìí àtàwọn àbúrò ẹ baba ọlọmọ tó pọ ọlọmọ tó pọ ọlọmọ tó pọ rẹpẹtẹ ni. Olúwa taná sẹ́ ọ̀tá ẹ lóhùn orí tó bá fẹsẹ̀ kọ́ alára lára ń ro tó bá fẹsẹ̀ kọ́ o alára lára ń ro. Ẹ̀gàn pé gòyìn má dùn mọ́ ẹ̀gàn pé gòyìn má dùn mọ́ iṣẹ́ olúwa kọ́ má tu wo iṣẹ́ olúwa kọ́ má tu wo aláṣẹ bá ṣọ́ì làǹgà iṣẹ́ olúwa kọ́ má tu wo ó yẹ wálé wálé bọ̀ọ̀bọ̀ wálé bọ̀ọ̀bọ̀ aláṣẹ bá ṣọ́ì ọlọ́lá igba dúró ọmọ ọlọ́jọ́ ìbí tó ń dúpẹ́ lọ́wọ́ ọkọ yèyé táyọ̀ tí ó bá ròbí ẹni wálé bọ̀ọ̀bọ̀ ààrẹ bashir ọlàwálé ọmọ fakórèdé tó ń dúpẹ́ lọ́wọ́ owó epo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ọkọ abẹ kẹta wọlé lelelelelelele ọlọ́run ò jẹ́ kọ́ bá rárá rárá yèyé tayọ congratulation ńkọ́lémọ́lé ẹ̀ránlẹ̀ mọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ ìgbéyàwó fọ́mọ ẹ̀ṣẹ̀ graduation wo ọba tó ń dayín sí tó ń pa yín mọ́ ẹbí aláyọ̀ kò má ní dìbànújẹ́ wọ́n lè wọ́n bá ti yèyé tayọ̀ fakórèdé o ṣàmà tó ń lẹnu mi mọ́mí ẹ máa ní ọlọ́run kó dàbí ènìyàn ènìyàn aronípin èèyàn ibà dàbí ọlọ́run wọ́n ibà pé kòrò márùn-ún wọ́n ibà sáfẹ́fẹ́ dòwó wọ́n ibà pé kòrò márùn-ún wọ́n ibà sáfẹ́fẹ́ dòwó sẹ́ wọ́n ibà pé kòrò márùn-ún agbára ibà ń pa wọ́n bí ọtí wọ́n ibà kọjú ìjà tán ọlọ́run ènìyàn aronípin ọlọ́run bẹ lókè asọ̀rọ̀sọ̀rọ̀ máa yẹ ohun kí ni mo rí náà àwọn kan lọ́jà ẹ sáyé sẹ́ yèyé tayọ̀ má sọ bẹ́ẹ̀ maria ló ní pín ẹkú ìyàsẹ́ àwọn kan lọ lọ́rùn rẹ àwọn kan lọ́jà ẹ sáyé sẹ́ àsìkò yìí lọ́la yìí ṣẹ̀ṣẹ̀ gbogbo ẹbí afákórèdé ẹ má sọ pé ìgbà yìí lọ́la ààrẹ àti yèyé ìgbà yìí lọ́la yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọlá ṣẹ̀ṣẹ̀ dé ọmọ ọlọ́jọ́ ìbímọ kí ẹ dára akíyẹ congratulation aláṣẹ bá ṣọ́ ìlànà ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí ni mo rí náà ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. God bless you ààrẹ bashir ọlàwálé fakórèdé ọkọ mọ́mì mi yèyé tayọ God bless you ẹ máa bára yín kalẹ̀ lórúkọ jésù we love you.